máa ṣiṣẹ́ tako olùdíje tí kò bá ṣe ti ààrẹ Bọ́lá Tinubu. Wike ló ṣàlàyé ọ̀rọ̀. Mínísítà fún olú ìlú orílẹ̀-èdè Nàìjíríà Nyesom Wike ti ní òun ṣetán láti ṣe àtìlẹ́yìn fún olùdíje tó bá jẹ́ pé ti ààrẹ Bọ́lá Tinubu ló ń ṣe, láì bìkítà ẹgbẹ́ òṣèlú ṣáájú ètò ìdìbò ìjọba ìbílẹ̀ tó ń bọ̀ nílùú Àbújá ní ọjọ́ 22 oṣù kejì. Wike sọ ọ̀rọ̀ yìí nílùú Àbújá lásìkò ọjọ́bí Sẹ̀bẹ́tò Sunday Họ́nà, ẹni tó pé 60 ọdún láyé. Ó tẹ̀síwájú pé òun kò ní tọrọ àforíjì kankan nítorí òun ṣe àtìlẹ́yìn fún ààrẹ Tinubu, tó sì ṣe ìlérí pé òun náà ṣetán láti ṣe àtìlẹ́yìn fún olùdíje kankan tó bá ṣe ti ààrẹ Bọ́lá Tinubu. A ní ètò ìdìbò ìbílẹ̀ FCT tó ń bọ̀ lọ́jọ́ 22 tí mo sì ṣetán láti ṣe àtìlẹ́yìn fún olùdíje tó bá ń ṣe ti ààrẹ Tinubu láti borí. Ojúṣe mi láti rí i pé olùdíje tí kò bá ṣe ti ààrẹ Tinubu kò borí ètò ìdìbò, n kò sì ní tọrọ àforíjì kankan. Wike ló sọ bẹ́ẹ̀. Kì í ṣe ìgbà àkọ́kọ́ rèé tí Wike yóò kéde àtìlẹ́yìn rẹ̀ fún ààrẹ Bọ́lá Tinubu, tí ó sì jẹ́ kó di mímọ̀ pé òun kò fi ìgbà kankan kábàámọ̀ pé òun ṣe àtìlẹ́yìn fún Tinubu. Lọ́dún tó kọjá ní ẹgbẹ́ òṣèlú People's Democratic Party fi ìwé ẹ̀rí èyí tó fọwọ́ sí júwe ilé fún mínísítà fún olú ìlú Nàìjíríà Nyesom Wike, gómìnà ìpínlẹ̀ Èkìtì nígbà kan rí Ayọ̀délé Fáyọ̀ṣe àti àwọn yòókù tí wọ́n yọ kúrò nínú ẹgbẹ́ lásìkò ìpàdé àpérò ẹgbẹ́ náà tó wáyé nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́, gẹ́gẹ́ bí ó ṣe wà nínú àtẹ̀jáde kan tí PDP fi léde lójú òpó ayélujára X wọn. Ìwé ẹ̀rí náà ni wọ́n fi síta lọ́jọ́ 2 oṣù kọkànlá ọdún 2025 nílùú Àbújá, ibi tí adelé alága ẹgbẹ́ náà Umar Damagum ti gbé agbára fún alága tuntun Sẹ́nẹ́tọ̀ Kabir Turaki. Ọjọ́ 16 oṣù kọkànlá lásìkò ìpàdé àpérò fọwọ́ sí júwe ilé fún Wike àti àwọn yòókù lórí ẹ̀sùn pé wọ́n dìtẹ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú PDP. Bákan náà ní ilé ẹjọ́ gíga tó jókòó nílùú Ìbàdàn wọ́gilé ìpàdé àpérò ẹgbẹ́ òṣèlú People's Democratic Party tó wáyé nílùú Ìbàdàn, tó sì fọwọ́ sí igun ti Wike. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti tẹ̀lé ìkànnì yìí, ẹ máa bá wa pín ká kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24 bàbá gbogbo.